je ki a gbiyanju ka se osho yi ka le ba mo wipe ogun si nje bi itatijo eni to ba se osho yi o ma mo wipe ewe nbe gege bi itatijo a o fi asiko gba kan duro wahala ati yin o na ni mo nba kakiri lati pe ki a ma wa awon nkan awon baba wa to nje bi ina to si nje bi itatijo ki a ma danwo lai lo ri eyan lai lo apa eyan lai lo ese eyan gbogbo wa pata ko si eni ti o le je eyan afi eni to ba yole loku e je ki a lo toju eye kowe e je ka toju eye kono kono kan e je ka toju eyin ibile mejo bawo la se fe se ogun yi a ma mu eye kowe olori dudu yi a o fi tele ape a wa ko eyin ibile mejo a o ko si ni egbegbe ni abiya a wa ko a wa mu eye kana kana yi a o gbele ni ori ti a ba gbe eye kana kana le lori ton a o fi atare mejo a o dale lori a wa jo ifa yi bi a ba ti jo ton e pe kini a ma fi lo a o lo lo igbo mimu a o lo buruburu ba ba ti lo igbo mimu ta ba lo ni won ba iye iwe ola a ba lo ni won ba o wa da pelu etu yi a o ma fi oti lo etu yi laaro laaro ko se ni ti o sise fun o ati onise owo ati onise owo ati onise ijoba.